Mọ́lẹ̀mí tó sọdún èyí o, Àdùnní Adé. Mọ́lẹ̀mí tó sọdún èyí o, lásàsèmọ́ nínú owó, ọlá àtàìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ bá mi k'Àdùnní Adé o, ẹ bá mi k'Aládùn ní gbogbo ọdún o. Ẹ̀mí tó sọdún èyí lásàsèmọ́ láṣẹ Elédùmarè ọba. Ire lóní o, Àgbékẹ́ Adé mo rí ìbàhùn f'Ọlọ́hun ọba. Ẹ gbọ́ nítorí ìta ni mo ṣe ń ṣe ìbàhùn f'Ọlọ́hun ọba. Mẹ́bí torí Aládùnní tí ń sọjọ́ òbí lónìí o. Àní nítorí olórí Kẹ́mi tí ń sọjọ́ bí lónìí, mo ní kó rí jẹ́ òpẹ́ láyé. Ẹni rẹ̀ ló rán mi wá bí o, mo lọ nínú rẹ̀ kan ló rán mi wá bí o. Olórí Àyìndé ló rán mi wá bí o, mo ní màmá wa Wàlíyá ló rán mi wá bí o. Wọ́n ní wá bá mi kárí dùnnú mi tí ń sọjọ́ òbí lónìí o. Wọ́n ní wá bá mi kárí dùnnú mi tí ń sọjọ́ òbí lónìí, wọ́n ní kó rí jẹ́ ẹ̀pẹ́ láyé. Olórí Àyìndé ló ń pẹ́ o, wọ́n pọ́dọọdún láàrún orógbó, wọ́n lọ́dọọdún lára wùsà, wọ́n lọ́dọọdún lára ọmọbí lórí àtẹ. Wọ́n l'Àdùnní Adé ó ti sọdún èyí wá tún ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Olórí Àyìndé ló ní kí n pè é bí ọlọ́gbọ́n ẹ̀rú o. Wọ́n ní kí n k'Aládùn ní bí ológun ẹ̀rú. Wọ́n ní kí n kí olórí Jọ̀nù bí ọlọ́gbọ́n ìwọ Ọ̀fà. Wọ́n lọ nínú rẹ̀ oníwàáre ẹni rẹ̀ ní sọ́jọ́ bí lónìí, wọ́n ní kó rí jẹ́ ẹ̀pẹ́ láyé. Wọ́n lẹ̀ ní báwọn nájà wéréwéré o, wọ́n lẹ̀ ní báwọn nájà wàràwàrà láṣẹ Elédùmarè ọba. Wọ́n lẹ̀ ti sọdún èyí kẹ́tù ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Wọ́n tún ní kí n mọ̀ rìn ìlú àwọn bàbá ẹ̀yìn gangan. Mẹ́bẹ́kìtì nílé o, Èkìtì kété ni wọ́n ṣe ní àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Èkìtì kété ìlú Ìkọgùsì, Èkìtì kété ọmọ olókè méjì ìtakọ̀ ìtàbò lórí ara wọn. Òkè làbọ́ bá kú wọ̀lú ayé pé o. Olórí John, màmá wa Kẹ́mi, Aládùnní Adé, ànímórí ìbà lódò ọmọ bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lẹ́yìn lọ́mọ olókè méjì ìtakọ̀ ìtàbò lórí ara wọn. Òkè làbọ́ bá kú wọ̀lú ayé pé, mo lókè làbọ́ bá kú wọ̀lú ayé pé. Ǹbá tètè jí máa bọ́ bá dójú ògbó o. Àdùnní Adé o, bárí lọ́lá níyàn ọmọ níyàn èyí ni wọ́n ń pòlò, ni wọ́n ń pò kí àwọn bàbá ẹ̀yìn gangan. Wọ́n pa Aládùnní bí ológun ẹ̀rọ, wọ́n ká Aládùnní bí ọlọ́gbọ́n ìwọ Ọ̀fà. Mo lọ́mọ lókè mẹ́rìndínlógún, òkè mẹ́rìndínlógún ni tó fi ṣe nílùú àwọn bàbá ẹ̀yìn gangan. Ọmọ aṣọ yẹ ká tó ṣòru ni wọ́n pò kí àwọn bàbá ẹ̀yìn gangan. Bèbè yìí lọmọ wá ọmọ ẹkùn ni wọ́n ń pòyò, ni wọ́n pò kí àwọn bàbá ẹ̀yìn gangan. Ọmọ aṣáwù ilé mẹ́ta ni wọ́n pòyò, ni wọ́n pò kí àwọn bàbá
bàbá tó bí ọlọ́mọ gangan. Olórí Àyìndé ló ń pè ó. Wọ́n pàṣẹ yìí sọ́mọdún ọdún ayọ̀. Wọ́n lọ́dún rẹ̀, wọ́n lọ́dún dùnú lẹ́mọ̀ọ́sẹ̀. Wọ́n lẹ́ẹ̀ní sọ́dún bànújẹ́. Wọ́n lẹ́ẹ̀ní sọ́dún bànújẹ́ l'Ẹlẹ́dùmarè ọba. Àní màmá Wàlíyá ló rán mi wá bí o. Wọ́n ń pè ire níwájú ire lẹ́yìn, ire lọ́jọ́ gbogbo. Wọ́n ní bẹ́ẹ̀ ti lékún lọ́jọ́ orílẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ bá wo wájú kẹ́rìíre. Wọ́n ní bẹ́ẹ̀ bá wẹ̀yìn kẹ́kọ̀ọ́rẹ́. Wọ́n ní níre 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 lọ́ra tarẹ́ o. Wọ́n ní gbogbo bí tẹ́ ẹ bá ń dé kẹ́ ẹ mọ́ ọba rẹ̀. Wọ́n wọlé níyàwó èrè níṣẹ́ gbogbo kẹ́yìn ẹran. Ní wàkísà kẹ́yìn aṣọ. Àdùnní adé o, ìgbà rẹ̀ ti ń dùn yìí. Ìgbà rẹ̀ ti ń dùn yìí ọlọ́run níjẹun kọ́jú kú. Láṣẹ Elédùmarè ọba. Olórí Àyìndé ló ní happy birthday to you o. Wọ́n lápì birthday to you o. Ní fọdún èyí, ní fọdún èyí tá a ṣe mọ́. Bọ́bá wa níta ní kan ní ewì níbẹ̀ yẹn o. Àgbékẹ́ akéwì èmi ń jẹ́. Bébé mi lọmọ Ìjẹ̀bú ọmọ èrè ni ìwà. Ọmọ èrè ni ìwà ni wọ́n kó kí ọmọ bàbá èmi gangan.